ẹ̀lẹ́ kú jòkó gbogbo ẹ̀yin ìyá mi gbogbo ẹ̀yin bàbá mi. Inú mọ́tò lẹwà ni àárín ẹ̀dẹ̀dẹ̀ lẹwà ni ẹ̀ ń wo tẹlifíṣàn lọ́wọ́ ni ẹ̀yẹ pariwo mọ́ ẹ jòkó jẹ́ ẹ̀fẹ́ tí gbéyàwó ọ̀rọ̀ ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ lórí abala àtúmọ̀ àláyè. Èmi ọmọ yín náà ní Lukumana ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà 080-3298. Ẹja àbórí arọ́dẹ gbogbo ara òní ni wá. Aláyìí a sọ̀rọ̀ lórí ẹ̀ níwọ̀n ọba ṣùgbọ́n lórí ẹja aborí gan-an odidi ọ̀rọ̀ kan ni a sọ̀rọ̀ lórí ẹ̀. Tí a bá sábà máa láàlá lọ́pọ̀lọpọ̀ gbà pé òun ń kó ẹja lódò lọ́pọ̀lọpọ̀ gbà. Aláyìí kìí sábà wá fún èèyàn yẹpẹrẹ. Àwọn tí ìṣẹ̀dá wọn tó nítumọ̀ ní sábà máa ń lárú àláyè. Ènìyàn náà ẹni tó ń lárú àláyè ó rì sí láyé. Gbogbo nǹkan rẹ̀ ó lọ ní gbẹdẹmu kan ṣùgbọ́n o. Ẹni tí ń rí ẹja aborí pé òun kó ẹja tàbí kìí ṣẹja aborí yìí. Ẹni yìí ó gbọ́dọ̀ jìnà sí àgbèrè ṣíṣe. Ìsọmọdé ni ìṣàgbà ni gbọ́dọ̀ jìnà ságbèrè. Agbára ìṣẹ̀dá tí ẹni yìí ń lò. Àsáábà máa wáyé fún àwọn tí bá ń lo agbára ìṣẹ̀dá omi tàbí agbára ìṣẹ̀dá afẹ́fẹ́ tàbí agbára ìṣẹ̀dá iyẹ̀pẹ̀ omi àti bá ń lárú àlà púpọ̀ báyìí. Bákan náà kéèyàn láàlá pé òun wọnú omi lọ òun rí ẹja aborí ó pọ̀ wọ́n yí òun ká. Àwọn kan wà nínú aṣọ funfun wọ́n ń pé káàbọ̀ wọ́n kílù ẹ̀ káàbọ̀. Wọ́n wá fún ọ ní àga funfun pé kò jókòó sórí àga. Bíta dàlà ìdúró mọ́ ni a ní lọ púpọ̀ lórí ẹ̀ torí tẹja yìí gangan ta fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Olóríire nìwọ tó ń lárú àláyè ṣùgbọ́n ẹni yìí gbọ́dọ̀ wà kẹ́ẹ̀fù dáadáa. Tọ́ bá fi 200 million ṣoògùn ọkàn ń tara ẹjẹ ni kò ní jẹ́. Sámà sì tọrí àánú. Sámà gbà àwẹ̀. Má sì tọrí àánú, má gbà àwẹ̀ kó sì má ṣàdúà. Ibi tó retí ore ó rí. Ibi tó retí ore ọ máa rí. Ọ̀gbọ́n mi. Ṣùgbọ́n máa rẹ́gbin. Ẹni tí ń lárú àlọ́ ọ máa rí ẹ̀gbin o ṣùgbọ́n máa pa ẹ̀gbin yẹn mọ́ra. Wọ́n bá ṣe ń pa ẹ̀gbin yẹn mọ́ra tó dákẹ́ láti máa súnmọ́ lọ́rùn rẹ tó sì ń gbàwẹ̀ tó ń ṣe sàárá. Ọ máa rí ìtura ara ọ máa dẹ̀ ọ́. Gbogbo nǹkan rẹ ọ máa lọ ní gbẹdẹmukẹ. Ṣùgbọ́n jìnà ságbèrè o. Ṣé sẹ́ni tí bínú èèyàn? Ṣùgbọ́n bí àbá ń bínú rẹ̀ yóò máa kò bínú ọlọ́run. Bí àláyè ṣe lọ leléyìí. Tó bá jẹ́ pé òkú ẹja lèèyàn bá ń kó lójú oorun kò dáa rárá. Ilẹ̀ ọ̀ dá mọ́yàn díẹ̀. Nǹkan ó lè tíratíra díẹ̀. Gbogbo yìí tàbá ń gbọ́mi ara òní ni yín o. Ẹ̀mí jẹ́ nù nira. Ẹ̀mí mú nù nira. Ìpọ́njú ò ní yálé ẹ̀nì kọ̀ọ̀kan wa. Orúkọ mi ni Ìtumò ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà 080-3298-3298. Ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ WhatsApp group. Ọ̀fẹ́ ni ẹnì kan gbowó lọ́wọ́ ẹnìkan. Tọ́ bá rí àtẹ̀jíṣẹ́ wa yìí ìwọ náà máa pin fún gbogbo èèyàn kó lè jàǹfààní fún wọn.
adura wo gba o aye wa ko ni ye ele fun wa ojo kiro ko ta fe le ire ayo wo ni ta fe wa bi ojo ba gbera latorun to ba fara balẹ ile ma gba tura ni ara de wa ade wa fowo ade wa fomo ade wa falafia ara o ni ni wa oto to ba ni inu ohun bi wa to gogo ba se ngbe nkan se inu bi ohun si wa to ba ro koko ni de baba rodu ko ni bo ayo furo ni bi igi igbagbe ayo ni pa wa ti bi aso tutu bo adara fun wa ti wa ni soro se o oni asawa o ire ire kabisti